mo se ba tin so wale o ewura to wale si ojuba o di mumuso aguta to wale si ojuba o di mumuso mo se ba omode mo se ba agba mo se ba en to ko je ewe ni aye jinji e ti an pe ni olubiki osoyin biki mo se ba gbogbo e te n je ewe patapata te fin studio mo raye mo se ba e te fi omi se woso mo se ba e te n pe be ko si n je be yo ma je be fun wa ase ai ni je be mo eledumare ko ni je kari o ase mo ki yin e ka ro e ka san e ka le to ba je pe awon le wa lodo aye mo ni e ka ro to ba se pe osan le yin wa e ka san la ma ki yin to ba je pe e ka le lodo yin ba ya le le wa e ka le adura wa gba o salafia ni mo ba yin odun ni mi mi sai mo fu oloko yin ṣùgbọ́n tí mo bá ń ṣètò lọ́wọ́ mi ò lè má dárúkọ mi orúkọ mi náà ṣùgbọ́n èmi àjẹ gbólómi tútù ìyá ajé ajé ò ní wọn gbogbo yín tẹ ń wò mí lé o ojú tẹ fi ń wò mí ojú yín ò ní fọ etí tẹ fi ń gbọ́ mi etí yín ò ní di ànáwó sí ẹyin tèmi tẹ wà lókè òkun gbégbé òkè ń gbé sóko ẹ ní gbé sóko wá jẹ o ẹ máa rí ṣe ọ̀nà ní jímọ̀ yín nígbà kọ̀ọ̀kan ẹyin tẹ fún wọ́ṣẹ́ sí mi màmá lómi tútù ẹ gba owó yẹ fira card màmá ẹ gba owó yẹ fira tó bá wù yín màmá ẹ gba owó ìyàkọ̀ tí ẹ fún yín owó ìdí ẹ̀gún ni mo kí yín wọ́n ní yiniyini kẹ́ni wọ́n ṣe mí ibi tẹ́ ẹ ti ń mówó náà jáde àgbà náà ní wọbẹ o ọwọ́ yóò wá ní kọsàn àlàpò nígbà kọ̀ọ̀kan ṣe mo dúpẹ́ o mo mọ̀ lóore o kí ni mo mú wá fún yín lẹ́yìn ẹ má bínú pé kí n tó mú wá pẹ́ dí àyè ni ẹ̀yin tẹ́ ẹ̀ ń béèrè lọ́wọ́ mi yẹyẹ lómi sútù nǹkan tí máa ń fi síta ẹ máa ń ṣe ó máa ń jẹ́ inú yín dùn ẹ̀yin náà mo dúpẹ́ lọ́wọ́ yín tẹ́ ẹ bá sọ ńkọ́ ẹ̀yin náà mo dúpẹ́ o gbogbo tẹ́ ẹ bá ti fún àwọn oníbàárà sí yín náà lórí ètò yìí tẹ́ ẹ rí tẹ́ ẹ mú tẹ́ ẹ lò yóò máa jẹ́ fún yín àdúrà wa máa gbà ẹ̀yin tẹ́ ẹ ń pè mí iye lómi tútù ẹ bá wa mú iṣẹ́ oṣólẹ̀ ńlá oṣólẹ̀ nílá nílá tẹ́ ẹ ń béèrè ẹ ti dára yín mọ̀ o tẹ́ ẹ ń pè mí pé oṣólẹ̀ ńlá tó lè mú yín là iṣẹ́ ńlá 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 tẹ́ ẹ fi lè máa gbà kọ́ńtrákìtì ńlá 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 iléeṣẹ́ yín tó máa fi gbẹ̀rẹ̀gẹ̀jìgẹ̀ ńlá ńlá tẹ́ ẹ máa wẹ̀ ẹ́ tínú yín máa tọ́kọ̀ yín máa balẹ̀ ẹyin tẹ ń kọ́lé àpọ̀pọ̀ àti tẹlẹ́rọ kọ́lé yẹn ti ẹ̀rọ owó múlẹ̀ ẹbẹ̀ mọ́ nígbà tó jẹ́ ayé ò ta òun la fi múṣẹ́ ilé yìí wá mu bí ẹyin ní ìwòlé ni o kí làbá pé ètò tèmi oṣólẹ̀ ńlá oṣólẹ̀ ńlá oṣólẹ̀ tá a fi ń gbọ́rẹ tá a fi ń gbajé òun ni tòun dálé lórí tẹ bá wojú rẹ rí pé atátó iye ọdún mo ṣe máa ń sọ fún yín ẹyin náà ẹ wojú rẹ rí oṣólẹ̀ tèmi là ń pè ní oṣólẹ̀ ńlá oṣólẹ̀ ajé ńlá lórí iṣẹ́ ẹni tá a fi ń gbarẹ tá a fi ń gbaṣẹ́ ńlá tá a fi ń rówó ńlá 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 ìwọ tó o bá níṣẹ́ lọ́wọ́ rárá rárá má sì ṣólẹ̀ tèmi má sì ṣe tèmi o má ń sòtọ̀rọ̀ fún yín ẹni tí o bá ṣiṣẹ́ rárá ẹ má fọwọ́ kọ ẹ má ṣe nígbà tẹ́ ẹ ṣiṣẹ́ kọ́sítọ́mà ò lè pè yín o ò lè gbéṣẹ́ fún yín tẹ bá ń tajà kí lẹ fẹ́ tà lórí iṣẹ́ ẹni òun ni tètè ń dálé lórí o kí la fẹ́ lò kí la fẹ́ mú ẹ̀yin náà ti rí gbogbo ilẹ̀ bó ṣe rí ó dà kí n ṣàfihàn rẹ̀ bá ṣe máa ń ṣe kó lè bá ìyá àwọn tí ò sí yìí tẹ́lẹ̀tẹ́lẹ̀ àwọn ewé tá a máa mú lò ní tèmi eléyìí là ń pè ní ewé oríjì ẹlòmíì ti ní ẹ̀ṣẹ̀ lára ẹlòmíì àwọn òbí ẹ̀ ti dẹ́ṣẹ̀ gbogbo tó bá ṣe kò ní ba mu ewé oríjì nínú iṣẹ́ wa tòní ó gbúdọ̀ wà níbẹ̀ èyí náà pè ní ewé ìyálóde ó tún jẹ́ bòtújẹ funfun a tún pè ní ewé afẹ́lẹ́lẹ́lẹ́lẹ́ lóru ewé àwọn ìyá mi ni mo ṣe báwo ìbáwo ìbáwo èyí ni ewé ṣẹni fíràn kó wá ṣẹṣẹ ńlá wá kó wá ṣẹrẹ ajé wá kó wá ṣẹrẹ wá bẹ́mi àtẹ̀yìntàn wo mi lé náà kó wá nípọ́dọ̀ mi nìkan mo sọ sí yóò jẹ fún wa èyí ni làpá làpá fúnpa làpá pupa òun ni ẹ rí pé ọmùnú ẹ ni mo mú tí ò tí ì le púpọ̀ jù làpá pupa
aba moda lele ewe aba moda ewe nla ni be se nwo yi gbogbo eta nwo ewe nla nla ni won aba moda ki da ti e ko ma se be ni yo se o se de fe we a se mo yin lara be na ni o eyi ni ewe anu en to ma gbe se fun e to si lo be to bere fun se to da ti oba laanu e ko le gbe se fun e ewe anu ohun le nwo lowo mi en ti oba raja to ba ri e ti oba laanu e ko le raja lowo e wa je nton yin ewe anu ohun ni eyi ni eku sin gbeyin igbale ton pe ni ewe akoko nile yoba nile adulawo kaakiri agba nla aye ti won ba rewe yi won le joye eyi na mo be awon kabiyesi wa awon oba kabiyesi wa ton ba fe je oye ton fe je oba o gbudo di ewe yi a fi le won lori njo na lohun ewe akoko ohun la fi njoye ke a fe je baale ni ilu o gbudo fa lori ke a fe joye ladugbo oye adugbo to fe lo ewe ohun na mo nle we mi te ba ri pon joba kabiyesi wa o e won joba o le ni won gbade o ewe yi na fa won lori kabiyesi o kabiyesi o kabiyesi o adura ba ma gba o ewe to ni le siri yen o o wa ko awon nkan ta fe lo gangan ma so fun yin ko gun ewe ko sadura si ko ran si se wa ka ge ewe la so ka so pe sadura si le lo ma wo ngo a gbudo mu to da ka gun mo se ba se ba ni yen awon ta ma lo le wo ise teni ise nla ni owo lo la ma fi se o owo to po ohun ni o ba lo ba lo be se wo ye ina ti di fun ara yin o eyi la pe ni ori awon ni won ebi o ki n pa won ni won dojo ale be ni itan e to po ro mo o po repete ori oka meta ori oka meta te ba wo e ri pe ase nu e le nwo yi ori oka to lase te ba se fe ra e ri pa se wa lenu e o to lase lenu ikeji ni o lase iketa ni o lase lenu ori oka meta ori ere meta onu agbudo ni ase lenu ase nu won le nwo gangan ase nu won ri te si ri ori ere meta ori agbe meta meta yi awon to mo si mo owo nla ni ori agbe te won lo meta yi won ni agbe ni ngbere pade olokun aluko lo ngbere pade olosa emi lagbaja omo lagbaja e wa gbere ko mi won gbe wa ori aluko meta ori agbe meta eye ko we kowe meta owo nla ni be se wo lowo mi eye to won ni gbogbo nkan te won le meta ori ji mere ise yi pepere pere baba iya mi to ba se fun won to ba ti we to ba ti ba mu won ma mu nkan to da wa fun won ni emi na yin te mu nkan to da wa bu dupe lowo yin o mo ma dupe nu eyin ma mu ke ma dupe lowo yin ori ji mere ohun ni to pe odindin ni eyi la pe ni ton ba ni owo elegbede odindin ni ki sabo te ba ri erin owo elegbede e ti ri o ka kuru elegbede to ba ti fowo kan bayi dudun lo ndun ba o le se ma lo ti o fi ni down so fi ni du a du fun yin ase ara won la nlo owo elegbede owo odindin kan ni be se nwo odindin kan ni ika e mara hun ohun le nwo owo elegbede odindin ni o kan ba dipe dojo to lo n te ko ba yi ge owo kan ke ma ra ko ti pe o odindin kan le ma te ba fe se fun ara yin atare odindin meta be ni atare o kin di ti e laabo odindin odindin ni e ti ri atare ki di ti e laabo be ni odindin odindin ko ma gbere aje wa be mi lagbaja omo lagbaja odindin lodindin lodindin ki aje kan fi ma ta yin lore lodindin lodindin ko mo yin o la peregede yo la o se rele aye wa lori e mo ni owo elegbede se tiri awon to ntegbe omo lo nsa o se tiri elegbede atelewo e re siri so sha ti ye yin ba ye siri eranko ni o
A tell a warrior rocker alone day, leg with day. Esiri. Aha. Tell me the poor way, leg with day. Toffin, you yet. Toffin, you don't go. Tell me the bum bum bum. You are mad, don't go on my bum you. Oh, my dear. A leg with day, and to back for walk on. You do no man do. Well, let's say my bell went out, put your knee off, you go chef on you. Cadet, I didn't need some, I didn't want it some more. You walk in my mom, what you do more. Oh, I want to hear you. Ma wa nsi o da kiri o ma to yin ni o ma fi dile yin leyin orun ni ohun ni gbo nta kojo sile inu ewo nu lewo nu oko ile lokun repete yi to ba wu yin se rawo ti yin ba gbe egun nodo ise yi e ko soju egun lebe lebe kokuna eyin te ba ri pe rawo ti yin o gbe kan jo nkan lori ina e ko sori ina e jo e lo e wa gumewe yi ewe yi o tori leyin ibere leyin ibere ma npo ewe ojo ti mo ja nu agbala layi pe yi lewe te wo yi o gbogbo e pe mo ese lo ja won ni fresh fresh ni teri ele du sisu e ati ra won loja e sese kini kan mi da yi lohun to le si gbo bi mo se salaye fun yin o to ba pe rawo ti yin ba gbe to lo nkan jijo eyin ejo ti rawo ti yin o ba gbe ke lo nkan jijo eyin egun ninu odo te ba begun ninu odo e ko mu oti sinapu yi e ta sile odo yin ba e ta sile odo yin ke fi ta sile ran dodo yin e bere si ni gugun to ba pe si yin e fe jo lori ina ni te ba si dana yin ton e sha no se not fe ma jo e mu oti yi bakan na e ta sinu aro te fe ma jo bo e no jile yin loni o bo ku report si le lo ina eju ni o e ta si ran ji ba ase ni e wa ma jo lo to ba si jotan to susu e ko sori olo e lo e lo e lo e wa ko sodo e wa gumo awon iwe to ba ko esi fo egun na ni ise nla ni bo se wa yi tin baba yan se owo nla ni ma ngba to be gugun be se wa ta fa egun nu odo e ju na e gugun ta fa egun o si gudo kuna ta ba po mo se si o fini gun o ma kuna bi powder ni be se ngun to wa nle odo onirin to ja agbudo figun ko ja to ba pe rawo ti yin ba gbe eyin egun ejo to ba wun yin eyin ejo so si ye yin e ti mo se leni ti opo pupo lele te ba ti wa se gbugbu eto te pari eto boya ejo ni o egun mo iwe e ti mo be te ba ti wa ma po e ni fomi si o si na le ma ta si ni odo to ba wun yin e lo se funfun to ba si wun yin e lo se dudu e ta mo si ose ta ba laye Ghana soap and send me felicity. Ghana soap in the mulu. Tawami, did you lay by? Tossy yen, and quantity joining mulu. Tabas about parieton. Ever bam mo a day. Eric, we are day okay, lady. Ever run out fishy. In Baba, you say? The first time, dear, see, I did, my dear, bear by you. Tomorrow, what no shame. Tobas, what don't talk? Don't talk more about your way, no, right? Ko si ilu kan ta ti bo se wa ta le gbe ranse si ko si ilu kan ta le gbe ranse si se ti ri eni ya ma we to ba ti gbe de ta ba ti pari eto ke to send de si a lo se kan lodo mi leyan ojo meje gbogbo nta gun pe eh won ti toro si be sori agbe ni o won ti lo ba ma gbere wa sori aluko ni o won ti lo ba mu gbo nkan ta won ni won ni se gbogbo awon eleyi ni asi lo ma so akare to wa nbe ni ojinji ojinji asi lo ma gbe ojinji ojinji wa gbogbo asi wa ma so mi sara won sibe gbogbo asi wa re leyin 7 days yen en to ba be ni ma gbe ranse si to ba si wun yin te le se te mo npa e se fun ara yin ko si nta mo aye ma so fun yin te ba se fun customer na te se dada te se bayi na yo ma je fun yin e ma gbagbe o ta to ma lo se e ma lo se today be te ma lo se jegun idi ni wipe elomi awon nkan die die ti wa lara to ba lo se lo se ko ni sise ngbo to ba se lo sha today yen ngbo to ba wa to ba ku to ba mu ko wa lara a si gbe kuro to ba se lo sha jegun a je ki nkan to fe lo ye ko se kini o ko ra ye sise ise te ni ni oshole nla oshole nla to confirm ohun la se leni adura wa ma gba e le fe pe mi si ohun ko ohun lori eto iye olomi tutu eh kin ba yin ni gbolohun kan abi mo lohun meji ibi te le pe mi si ero mi na ni 070 33
0243-1022. Ẹ lọ tẹ́ lè pè mí sí kí sọ́lẹ̀ ẹ̀kọ́ sí ọ̀dà ó yá 0703-3231022. Ilé ìsínmà pé fún yín wọ̀sọ́ọ̀pù nọmba pé pè fún ṣẹ́ wọ̀sọ́ọ̀pù nọmba yìí ẹ má fi pè mí ẹ̀yẹ kọ sọ̀rọ̀ síbẹ̀ ẹ fohùn sílẹ̀ ẹ̀lú ẹ̀ máa dá yín lóòsì bá ti ṣe tán kí máa bá ti ráyè wọ̀sọ́ọ̀pù nọmba náà ni 0903-3484-8232 ẹ tí ìgbò rárá mo sáré sọ ọ̀dà ó yá 0903-3484-8232 ẹ gbọ́ lẹ́ẹ̀kọ́ sí 0903-3484-8232 àdúrà wa ọmọ àgbà ṣẹríṣẹ èèyàn kì ń wẹ láyé kó máa ní báwo lòun ó ṣe ṣe ẹyin òde tó bá ṣe jẹ ẹ fún mi lábọ padà iṣẹ tòní èèyàn ní ìwẹ kó má ṣe nǹkan rí èèyàn kì ń wẹ lórí iṣẹ kó bá ra mọtò tó bá sì ní mọtò mo kọ́lé àpàtì kí ló ń jẹ́bẹ̀ ẹ̀yẹ lọ ṣé wọ́n ń dọ̀wọ̀ lóbi yọ kẹrẹ àdúrà wa ọmọ àgbà ètò àwí lẹ́nu kò ní já sọmọ ètò ẹ̀yìn náà gbọ́ lẹ́nu kò ní jẹ́ àgbọ́mọ ayọ̀ ni mo fi yín sí tí bá tún padà bọ̀ máa tún bá yín nínú ìdẹ̀ra nínú owó nínú ọmọ nínú àlàáfíà bẹ́ẹ̀ ni ó sì níbẹ̀.